بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. أيما يا ميالك ملي مسلمي مسلمة ni itele oro wa eyi ti a fi bere eri ninu oro ti Ibn Mas'ud ti o so ti yo fi ma da wa loju wi pe ima tauhid ona ni nta gbodo kokon fi ma bora wa ni gbogbo igba ti a ba fe ma ba wa soro Olorun ni gbogbo baba ta ba fe da wa leko ata to fi je pe ibi tolorun ibi ta fe se gbesi aye gan ibi ta di bere fun wa niye. Ibn Mas'ud radiyallahu an qal man arada an yanzura ila wasiyati Muhammad sallallahu alayhi wa sallam التي عليها خاتمها فليقرأ قوله تعالى قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا تي وأن هذا صراطي مستقيما تبا ابن مسعود كلهم بني سالكم ينوري awon sahaba awon amuleti ni daada niye awon amuleti ni daada ti won ba ohun si Olorun sallallahu alaihi wasallam ti ba lugba ti won o se yimiji pelu re won gba fo Olorun bo se polongo oro Olorun won gba fun won gba fo Olorun latari be won gba fo si Olorun sallallahu alaihi wasallam awon ni won o ni se nkan kan afi ko je pe in ti o se Olorun ti yonda fun won yi pe nkan na da won o ni fi nkan kan sile afi ko je pe in to se Olorun ti salaye re fun won yi pe e ma Olorun ti so pe e ma de be wo bi won se lugu si aye won niyan le to je pe awon na lo ye ka na ko se loni to je pe orisirisi nto kun gboro orisirisi nto kun lu orisirisi nto kun awujo wa bi ibaje se po to yen to je pe oye ka ma polongo re fawun eyan nti oda ni nti oda ni mo to wa je pe nti nlo na ni pe oda emi o ahlus sunna ni mi emi o salafi ni mi to si je pe gogogbo lo nta nso yi nkan kan na ni awon sahaba yi awon na ni ahlus sunna wal jamaa awon na ni as-salafiyun awon na ni al-firqatu najiha awon na ni ati orisisi awon oko mi to je pe ibi nkan mi la wa npe pe lo ìmọ̀ sọlọ́run ọba àlekè ọlá lọ́kan àwọn èèyàn ọmọ ń pa rẹ̀ nílùú àwọn èèyàn ọmọ ń pa rẹ̀ láwùjọ wa n tó yí àwọn èèyàn sí náà bí wọ́n ṣe jẹ bí wọ́n ṣe mu bí wọ́n ṣe wọṣọ tí wọ́n sáríyá ojúṣe wa ní ẹ̀yìn ọmọ ìyá mi àwa tá a gbé ọ̀rọ̀ ọlọ́run ọba àlekè ọlá lọ́wọ́ gbogbo àwa tó ti wá jẹ́ pé àti lójú ọ̀nà wípé à ń ké ojúṣe tàwa náà ni ká mọ kí lọlọ́run fẹ́ kí lọ àjíṣe rẹ̀ fẹ́ gbogbo àwọn sahaba tí wọ́n bá lògbà yìí bò ni wọ́n ṣe lògbà pẹ̀lú ẹ̀ tí wọ́n fi ṣègbésí ayé wọn tó fi wá jẹ́ pé fúnra allahu subhanahu wa ta'ala fúnra ọlọ́run ní sọ yí pé
oda o awon lagbaja yi mo fun won ni rodunu awon tamado yi ah to ye pe apere pe eni re ni won ibi re ni won ode si to ye pe lataye na lo nu badikeola lo ti ni kun si olorun masalahi fun ganinu awon sahaba abdullah ibn mas'ud oni gbogbo eni yo wu to ba fe wo ye si asole to je pe on fe ki won o se kilo fun to si fe gba kilo ko woye si wasiya asole to ye pe ninu awon asole to nse olorun ba le keola to so kan yin oni niru eni be to ba fe woye sa sole be kolo ka aya yi ta ka fun wa pe kul ta'alu atlu ma harrama rabbukum alaykum alla tushriku bi shay'a dide pari ta ba lo wo suratul isra atabalo suratul an'am lati aya 151 to vidori 153 aya 80 kan ati ayoy 151 ati kini o ti to vidori 153 a ri pe alaye to nse olorun ba like ola se nbe ti a ba woye si daada eyi to fi bere ise olorun fun wa to fi bere bo la ise olorun ba like ola fun wa atilu ma harrama rabbukum alaykum eyin eyan mi e wa eyin eyan mi e teti ke e gbo e je ki nso ntolohun oba to da yin to se lewo fun yin e je ki nso fun o se olorun ba bere alla tushriku bi shay'a alla kokon na ni pe e gboro se po pelu olorun er pe imo so olorun ba like ola lokan er pe na lo fi bere erpe lo fi bere afa ibn mas'ud o je ka mo ipe te yan ba lo ka aya yi lati bi ta ti ta ka fun wa ogorun kan ati aadota o le eyo kan ti do vidi ogorun kan ati aadota o le meta ta ba lo ka loni kódà ọlọ́run ọba àlékèọlá ó tún ṣe gbogbo nǹkan nírọ̀rùn quran wọ́n tún sí yorùbá wọ́n tún sóyìnbó wàlẹ́ ọkàn bó tiẹ̀ jẹ́ wípé kíyàn mọ̀ nítumọ̀ tó jẹ́ pé ìtọ́lọ́run ọba àlékèọlá gbà lérò ọ̀dà pọ̀ torí pé ìgbà míì àmọ́ wà tó jẹ́ pé bí lárúbáwá bédè lárúbáwá ṣe kẹnu tó o se le koye poyinbo mi ti an lo fun oro mi koye pe ko ba mo tan yin patapata sugbon ni titori pe eni ti o mo nipa ede larubawa a pe yo si sanfani fun en to je yoruba yo si sanfani fun yo sa ti erika ituma ti an tube ta ba lo wo a ri polowo ba like ola o salaye fun wa nipa ìjìnà sẹ́bọ̀ gbogbo nǹkan tó jẹ́ pé ó lè bá sẹ́ẹ̀dá jẹ́ nígbàtà bá ń se okùnù aya yìí wà sí yíyà nínú wà sí yíyà tọ́ka ètò sí ọlọ́run ọba àlékèọlá sọ òun náà ni tó jẹ́ pé gbogbo ẹni tó bá ń fẹ́ àsọ́ọ́lẹ̀ ẹ wá wò tí ẹ bá ka aya títí tó fi wá sọ pé wà á na hádà sírọ́ ti mùsítẹ́kìmà ojúpọ̀nà tọ́lọ́run ọba àlékèọlá ni ntọ̀ yìí tó jẹ́ pé náà ló fi ràn mí sẹ́ sẹ́yà ló mọ̀ mí ojúpọ̀nà tó ní ntọ̀ yìí náà lójúpọ̀nà tọ̀tọ̀ òun náà ni ojúpọ̀nà téèyàn lè tọ̀ tí ó bá já ibi tọ́ da látàrí bẹ́ẹ̀ bákan náà tábà tó lọ wò á rí i pé nígbà tó ń ṣe ọlọ́run sallallahu alayhi wa sallam tí ó rán Mu'adh ibn Jabal tó lọ́run lọ sílùú yemen
abi ka a ti tu pada salaye leyin fun wa tori pe nta fe mu wa fun wa a fe mu nto je mo ta fi mo yi pe akoko ojuse koda akoko ojuse eni to ba fe soro olohun fun yan eni to ba fe gboro olohun ojuse nto ye kokoko wa nto ye kokoko wa na ni imo nipa tauhid oni معاذ بن جبل رضي الله عنه كانوا هو صحابه اللهم كلهم بني سالكون يونو رفون اني مو وليون سي اللهم صلى الله عليه وسلم تي وان جوغو نكان غون او وليون سي اللهم لوري نكان غون اون سي اللهم باني اني فقال لي يا معاذ اتدري ما حق الله على العباد اللهم سي اللهم بالك يلا او سو فون كو ايوه معاذ inje o ti e mo eto olodun lori awon olujo sin re awon to dan tori ki won o le ba ma sin ohun awon ti olodun oba alike ola so nipa won pe wa ma khalaqatu lil jinna wal insa illa liyabud to e ko tori kali ba ma sin wa ma haqqu lil ibad ala allah kile to yeru sina lori lodo olodun قلت الله ورسوله اعلم اري كوكان تو ني يو مسلمي ا اكو بو فون وا تاكو لا روزي اولون كابو يوسف وا نينو القران اكو بو تاكو لارا اون تو بالوغا تو فيا بو لوني نا اوارو نوري غبسي ايي تو داسي تا بالو obilere kosaya gbangba oje ko mo ipe ohun mo o bawon eni re se ma senu kolohun ba like ola kosawa na le ni re o osi olohun sallallahu alaihi wasallam to ba ti wa ri be gbugbu awa ta je dari patana se ina di a ngba ti olohun o mo ko so fun pe lati joyi to ti wa wa poluwa lati joyi to ti ngboro olohun lati joyi ta ti nse wa si fun yin ko ale kankan mo o bere lati salaye fun ni gba ti o mo oni haqqullah ala libad an ya'buduhu wa la yushriku bi eto olohun lori awon orisin erusin re o na ni ki won osin o na ni ki won mo si sebo won mo sebo pelu re ولا يشرك به شيئا وحق العباد على الله الا يؤذب من لا يشرك من لا يشرك به شيئا باكنا نا ني بي اتو تي افي غبا لودو اولون ابي ان تولون با ليكي اولا او في سي ايدا پادا اوري فون وا اني كا بي tori pe o ti order wa in to ba ara to ba wa lo le fi wa da sa wa so ko je an gbese nkan kan ni bi o se pe olorun oba aleke ola ninu eto ti o se fun wa o na ni pe gbugbu eni ti o ba se bo pelu re koni fi ya je muad ibn jabal wa ni iri mo ni iwo si olorun kultu ya rasulullah afala ubashiru nas qal لا تبشرهم فيتكلوا اخرجه في صحيحين وزي الله صلى الله عليه وسلم معاذ بن جبل هنا يلوسي الله اودا سي اجي ما سو فاون ايان يا وديني اتو تي الله با ليك الله ان تولون في لدو وا ني او ان تولون نو سي فا وا نا ني او اوزي الله صلى الله عليه وسلم ما يرو ما سي بي كما دي با وين ايان وتي وا وان جورا وان لوجو san gugu jo se ta ba si nse gugu ba ba se wu gba mo ti eh oro iso mi lohun lokan yo a olohun ti se won mo ti ngbo oye a gboro jora wa loju ah mo ti mo nsin olohun daada a gboro jora wa loju lori e abe lohun subhanahu wa ta'ala ki o si alekun ore re ko si daada fun wa bismillah ta'ala ninu faran ti o tun tele eleyi a bere darsu fun wa a darsu da'wi to ye pe a fi ma se kini o ta fi ma se idare ni leko fun wa ti o si ma je wa si oro Olorun.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.